ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ á jọ pàdé ara wa ní àgbàlá ọ̀rọ̀ ká lè fi ọ̀rọ̀ kọ́ ara wa lọ́gbọ́n. Àgbàlá ọ̀rọ̀ lèyí níbi à ń gbé mọ́ mi ọgbọ́n. Olóyè Àgídìgbò, olóyè pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ẹ mọ̀ pẹ̀lẹ́kẹ̀ òkè gbogbo yín. Nǹkan kan ló ṣe mí kàyéfì torí bí mo ṣe jáde lọ mo rí àwọn èèyàn tí wọ́n ń kùn wọ́n lọ́lọ́rú ìtọ́jú sáwọn, wọ́n ní kò yé àwọn mọ́, ṣùgbọ́n mo jẹ́ kó yé wọn wípé ó yẹ kí wọ́n dúpẹ́ kí wọ́n fi ìfẹ́lẹ́ tó máa rè torí kó ṣe pàtàkì. Olúwa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan rárá.